ṣe kábíyèsí o kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ mo ṣèbà fórí adé mo ṣèbà fọ́ba Aláàfin Ọ̀yọ́ mo ṣèbà ọ̀nìrìṣà ọba lọ́ba ń jẹ́kọ́ ọ̀nìrìṣà àtàláàfin ò ṣe é rí fín kálẹ̀rúkẹ́rú fojú ṣẹ́ wò gbogbo ẹlẹ́nu màrímà sọ ẹyẹ jàǹpátá alẹ́ kàtìkàtì. ẹ mọ́fà Aláàfin bú Ọọ̀ni ẹ mọ́fọ̀ Ọọ̀ni bú Aláàfin Ọ̀yọ́ ẹ sinmi húlàhúmọ̀. alábòsí náà rè. tá làgbà nínú Ọọ̀ni àtàláàfin Ọ̀yọ́ ìyẹn kọ́ n ló yẹ kó jẹ́ kókó sáwọn ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. ẹ̀ka ń sùn lókù àgbà. báwọn àgbà méjèèjì bí wọ́n ṣe mú dàgbàsókè bá wa nílẹ̀ Yorùbá lóhun tó yẹ ká mọ̀ polongo nílé lóko. ó dáa fún ọkẹ́ máyé. ẹ̀yin ò pìtàn sán gangan ẹ̀sìn mi pìtàn ìjà. ó tó gẹ́. ẹ jẹ́ kọ́ba Aláàfin Ọ̀yọ́ ó rojú fọkàn lélẹ̀. ìjà bá sí mi. ẹ jẹ́ kọ́ba Ọ̀nìrìṣà ó rojú ráàyè. gbajúmọ̀ polongo àlàáfíà tó ti ń polongo yíká gbogbo ilẹ̀ Yorùbá. òun ló ṣe pàtàkì. Ọọ̀ni ọ̀bá tìjà wá Aláàfin ọ̀bínú. wọ́n bára rin ọjà. ẹ ṣe bí lásán lolú ti wọ rí ọba Ṣọlá Ògí àmẹ́ àtúwàṣe kejì ń fara máwọn ọmọ aládé gbogbo ni. ìpolongo ìṣọ̀kan ọmọ Yorùbá tọ́nìrìṣà ń polongo rẹ̀ látìgbà tó ti. akéwì yìí Ọlọ́run Ẹlẹ́dàá yóò bá mi lékún làákàyè yóò sì bá mi lékún ọgbọ́n ìmọ̀ àti òye. mo kí wa ní tológun tológun, mo kí wa ní tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, mo kí wa káàárọ̀ káàsán ẹ̀kúrọ̀lẹ́ ẹ̀kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí lásìkò tẹ́yìn fi ń wò mí àti ibikíbi tẹ́ bá ti ń wò mí. ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ́ ẹ já sí yìí o láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV láti BGI TV. ẹ wá wà kan fìdílé tàbí kẹ fìdílé kan kẹjájọ jẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tá a tó mú wá sí ojú ìwòran yín lóòrọ̀ yìí. àárọ̀ làwa wà ń bí ní ọmọ àsìkò tẹ́yìn tí ń wò mí níbikíbi tẹ́ bá ti ń wò mí. ọ̀rọ̀ lórí ń tà ṣe ń sọ náà ni ọ̀rọ̀ lórí ń tà ṣe ń fà. mẹ́sẹ̀jì yẹn wá fún mi pé Bàbá Gbàgede Ìmọ̀ máa múra ìjà sílẹ̀ àwa Ọ̀yọ́ a ṣetán láti bá ẹ fà á. ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. mo ti rí wípé àwọn kan wà tí wọ́n fẹ́ capitalize lórí n tó ṣẹlẹ̀ yìí láti fi dalẹ̀ Yorùbá rú. àwọn kan fẹ́ ṣe bẹ́ẹ̀, àwọn kan ṣe bẹ́ẹ̀. àwọn tó jẹ́ pé ìrẹ́pọ̀ tó wà láàrin wa tẹ́lẹ̀ ò dùn mọ́ wọn, wọ́n fẹ́ káàrin yẹn dàrú, wọ́n fẹ́ káwọn capitalize lórí ẹ̀, káwọn máa wá fi dalẹ̀ Yorùbá rú kí wọ́n lè fi dàrin àjò wa rú. irú wọn làwọn tó ń kọ mẹ́sẹ̀jì. yes, wọ́n lè jọ ọmọ Ọ̀yọ́ lóòótọ́, ṣùgbọ́n mo mọ̀ pé kì í ṣe ọmọ Ọ̀fẹ́, àwọn ọmọ Ọ̀yọ́ náà ni. mo wá jókòó mo wo oríṣiríṣi event tó ń ṣẹlẹ̀. I begin to think, kí ni ká ti gbọ́ wípé ìgbésẹ̀ táwọn ará Amẹ́ríkà fẹ́ gbé ń sìn, pàápàá jùlọ àwọn fámìlì bàbá Ọ̀yọ́túnjí tí wọ́n pa. mo ti rárí dájú pé wọ́n fẹ́ gbé ìgbésẹ̀, wọ́n fẹ́ kọ́, wọ́n ti mú déètì, wọ́n kọ́ fẹ́ bẹ̀rẹ̀ látòrí rally tó fẹ́ ṣèwọ́de against ọba Ọ̀yọ́ lọ́jọ́ wo síjọ́ wo. incident tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, bàbá Ọ̀yọ́túnjí yẹn, incident yẹn ṣẹlẹ̀ barely 2 weeks tí ọba yìí jẹ ọba. then mo tún wá rí from authoritative means ni mo fi rí ọ̀rẹ́ jẹ́ kí n ní place wípé ọba yìí ní àwọn kan tí wọ́n dàbí PA sí wọn tó jẹ́ pé kò gbèrègbè ni wọ́n ṣiṣẹ́ bíi mopo ni bíi mobile, bí àwọn mobile police force. tí kì bá wa ṣe pé ọba tó mí nǹkan kan wá sórí oyè, ẹjọ́ wo la dá àfihàn àwọn ọba kọ̀ọ̀kan bí ó gbèyàn ṣe ń bólúwò tó. mo ti lọ sí Ìwó lẹ́ẹ̀mejì, mo dẹ̀ ti wà fi Olúwo. ábìlì lẹ máa fi rí security kan tó máa sọ pé dúró ń bẹ̀.
in as much tó bá ti múra bí ọmọ Yorùbá tí wọ́n ti rí ẹ pé you are a responsible and gentleman aside from pé amúra press lọ àìmọye àwọn ọba aládé tó lọ bẹ̀ àìmọye àwọn ìjòyè tí wọ́n lọ bẹ̀ tí ilẹ̀kẹ̀ lọ́rùn ti fìlà wọn lórí. Aláàfin wa ní àwọn kan lẹ́yìn tó jẹ́ pé ó lè ṣe bí olóyè wo ààfin pẹ̀lú ilẹ̀kẹ̀ lọ́rùn àfi kó bọ̀. Mo gbọ́ ti fìlà àìmọye ààfin ọba kódà ní kóòtù wọn máa ní kéèyàn má dé fìlà wọ wájú adájọ́. Àìmọye ààfin tí mo dé lóòótọ́ tó máa ní kéèyàn ṣí fìlà kó ṣí fìlà forí adé bá dẹ̀ ti síbẹ̀ tó bá ti jókòó wá adé nǹkan ẹ̀ padà mo ti rí dáadáa. Wà ilé máa ní kó ṣí fìlà níta kó tó wọlé wọ́n tó bá ló lẹ̀kẹ̀ wà ní òpó láwọn tí wọ́n tẹ̀lé Aláàfin. Then mo wá wo láìfù Adolf Hitler ní Germany, mo wo láìfù tí bàbá yìí náà ń gbé kò fẹ́ẹ̀ sí yàtọ̀. Kí ló dé tẹ́ ìjọba tán tára ilé ò fara fi ọkàn balẹ̀ tí ará òde ò fẹ̀dọ̀ lórí òróòro kí ló ṣẹlẹ̀? Ebi tí ẹ̀ ṣe ń pariwo lánàá pé ó yẹ kó bá ti jáde kí wọ́n wá àdírẹ́sì press àṣé wọ́n tiẹ̀ ti fi léde tipẹ́tipẹ́ ṣé mi ò kúkú rí mi ò gbọ́ torí pé láti ilẹ̀ tẹ́lẹ̀ èmi ò fẹ́ dá síjà yẹn kò dùn mọ́ mi bó ṣe ń ṣẹlẹ̀. Àmọ́ o etí kìbí tí ò bá gbọ́ yìgì inú kì í bàjẹ́ mi ò déédéé bá wọn dá síjà yìí. Àwọn ọmọ Ọ̀yọ́ náà kán róró nílùú o àwọn ni wọ́n kán róró nílùú. Iṣẹ́ lèmi ní kí n máa bá wọn fọwọ́ bò tẹ́lẹ̀ kí nǹkan bá máa bàjẹ́ kájọ máa fọwọ́ hẹ́ kájọ máa fọwọ́ bò lórí kájọ máa fi ẹlẹ́ẹ̀lẹ̀ bo irọ́ lójú tó rà mọ̀ pé ọba yẹn jẹ̀bi but èmi ò fẹ́ apportion blame tẹ́lẹ̀ mo fẹ́ kájọ ṣẹ́ mọ̀ ńgbà míì àgbà rí aṣebípo òun ò rí Yorùbá dẹ̀ lọ́bẹ̀ kí mí nìkún àgbà mo fẹ́ rí tẹ́lẹ̀ kì í ṣe bíbí mi ò rí kí n máa wá pè ṣàkọ̀tún àti ṣàkóso pé ẹnà sùúrù sí i. Àmọ́ mo wá rí i pé alábùkù tó ga ló pọ̀ jù náà ọmọ Ọ̀yọ́ kí dẹ̀ ló fa ẹjọ́ wọn kọ́. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí kì í wọn láwọn ni ọmọ kútíkú ò gbọ́dọ̀ pa àwọn lọmọ àrùn tàrùn ò gbọ́dọ̀ ṣe àwọn ni kú àwọn lòfò àwọn làdánù sórí kì í re nìyẹn. Sórí kìíre nìyẹn ikú ṣá kò kú òun oríkì wọn bí ikú kò kú òun ọ̀rọ̀ wọn sọ táyọ̀ tó ti bá kú kò lè jọyọ̀ lójú púpọ̀ torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láàrin Ọ̀yọ́ yẹn bí kan ṣàkú bí kan ṣàpàyàn kan pààyàn ló wà lójú wọn. Ṣé nínú ewì wọn ẹ nínú ewì oríkì wọn lọ́wọ́ bá. Ọ̀yọ́ mọ Aláàfin òjò pàṣẹ kẹrẹ mọ́dà ọmọ Àtìbà àjíṣe bí Ọ̀yọ́ láàárí Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá nìkan kan àkóbá lẹ́ni wọn máa dábàá òde àdábà lẹ́ni wọn máa kóbá òde ikú tí pọmọ tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tí ìyá ò gbọ́dọ̀ gbin ni kò rẹ́ni bàjẹ́ ìwù kiri kọ̀ọ̀rọ̀kọ̀rọ̀ àwọn làgbàrá òjò tí ń bá níjà kéèyàn tí ń bá níjà tí ń bùdí bàbá ẹni lówó ẹni kúkúrú bí ikú ẹni ikú ránpa ni àbàjá wọ́pọ̀ ẹni rẹ nìkan aláàbàjá jàre lé Ọ̀yọ́dún jọyìn lọ́dún dúlẹ̀ àbìtọ̀ Ọ̀yọ́ kúkú ń jọ. Ṣé gbóríkì àwọn abọ́rọ̀ abániwọ́rọ̀ bá rí dá àwọn afikúpani afàrùpani ṣé múre ni. Bí mo pe press release ti jáde láti ààfin tẹ́mi tẹ́ ṣe sọ pé àríkọ́bá address àṣé wọ́n ti release press release lẹ́sẹ̀kẹsẹ̀ láti fi defend ọba in tó wá yà mí lẹ́nu ni pé in totality
ni wọ́n deny pé wọn ò ná bàbá ẹ̀. Ìyẹn ló surprise mi jù. In totality ni wọ́n deny, kódà wọ́n deny pé àwọn òfọlọ́pàá wọn ò fi kankan, bí wọ́n sọ̀rọ̀ yẹn bí ẹni pé àwọn welcome bàbá yẹn, àwọn fún ní hospitality. Bí right up tó kọ́ ṣe rí nìyẹn. Then àwọn tó dára Amẹ́ríkà tí wọ́n jẹ́ family bàbá yẹn àtàwọn ará Amẹ́ríkà generally wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbégbèsè sí ṣó wá dáa, ṣó dáa with all evidences tó wà nílẹ̀. Bó ṣe hùn kó jẹ́ pé ní káàmpù ọba wọ́n nírọ́ ni, but ẹ má gbàgbé pé àwọn kan wà kan nílàkàyè tí wọ́n lè proof ẹ̀ wípé òótọ́ ni wọ́n ná bàbá yẹn láàfin. Àkọ́kọ́ òótọ́ tó wà nílẹ̀ ni pé ẹni tí wọ́n ná gangan ó ṣe phone recording kó tó kú, ó fẹnu ẹ̀ sọ pé wọ́n ná òun. Then ìyàwó ẹ̀ ńkọ́, ká ní bàbá yẹn parọ́, ìyàwó ńkọ́. Ẹ wo picture yìí, bá show picture yẹn. Hospital ni bàbá yẹn wọ́n ṣe bandage ẹsẹ̀ bàbá yẹn. Wọ́n ọ̀nà ó kàn lẹ plaster mẹ́sẹ̀ ni, àgbàlagbà. Àwọn tí wọ́n ná bàbá yẹn gan, mo mọ̀ pé wọ́n ti máa blame ara wọn sí, torí wọn ò rò pé ibi tó máa já sí nìyẹn. Bóyá ó dẹ̀ mọ̀ wọ́n wò pé jẹ́ ká waste ẹ̀, wọ́n spinal loss ni, wọ́n ò wá mọ̀ pé máa dà báyìí. Wọ́n ti fọkàn sí pé after àwọn ti wà lórí oyè. Bàbá àwọn táwọn torí ẹ̀ náà ló jọba. Common ìfọ̀tí lásán ó lọ bá Ifọ̀ olú Ifọ̀ àbólú bìkanṣá nífọ̀ ní bàbá yẹn ló pàṣẹ pé kí wọ́n fún bàbá àgbàlagbà, wọ́n kàn fún bàbá yẹn 40. Ọba yẹn dé ọgbà ẹ̀wọ̀n nílaro, ọba yẹn dé ọgbà ẹ̀wọ̀n nílaro. Wọ́n arrest ọba yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ torí ìkókọ̀ fún òun kọ́ ló fún 40 pàápàá, àwọn ọmọlẹ́yìn ẹ̀ fún bàbá yẹn ní 40 tó dẹ̀ wà well recorded. Nítorí ẹ̀ irrespective of kójọba aládé kan, bàbá yẹn dé ẹ̀wọ̀n lé lórí. Kábọ̀ nítorí ká tó wá sọ pé ẹni tí wọ́n nà tó kú, tó dẹ̀ kú látara injury tó sustain. Káwa wá jókòó ká máa wá kọrin re kiri ọba bẹ́ẹ̀. Mo ti try ẹ̀, ṣùgbọ́n mo rí pálábùkù òun làwọn tó tẹ̀ lọ́ba látara pípé mi máa lálé mi, despite the fact pé mo róòtọ́, mo mọ̀ọ́mọ̀ máa kí orí òótọ́ bọ̀gbó. Evidence wo la tó need? Wọ́n pe ẹni tí wọ́n nà sọ pé in tó ṣẹlẹ̀ sóhun rẹ̀. Kí dẹ̀ ni tó fàjà? Ìjà àgbà méjì ló fàjà. Bàbá yẹn lọ sáàfin, wọ́n ránṣẹ́ sí náà ní pé kó wá. Ó lóun ṣe nǹkan lọ́rùn fún àwọn òkè jẹ́ kóun lọ. Bàbá yẹn dẹ̀ lọ. Ó dẹ̀ gbọ́ pé ààrẹ Al-Moruf ló rẹ́kọ́mẹ́ndì bàbá yẹn sáà sí ààfin. Ló rẹ́kọ́mẹ́ndì bàbá yẹn sáàfin Ọlọ́yọ̀ Aláàfin pé kó lọ. Ó rẹ̀ o bàbá yẹn lẹ́wọ́ yẹn tó lanu yẹn o. Bí bàbá yẹn ṣe lọ rẹ̀ o. Ó dàpọ̀jọ́ coronation lélẹ́yìí. Lẹ́yìn coronation lọ́sẹ̀ tó wá ránṣẹ́ sí bàbá yẹn kó wá. Humiliation kọ̀ọ̀kan fún bàbá yẹn ni pé wọ́n ní kí bàbá bọ́, wọ́n sọ pé bàbá yẹn sọ bẹ́ẹ̀, máa kà fún wa sìn. Mo ti play ẹ̀ fún wa lẹ́ẹ̀kan rí, èmi gbọ́n tún wà kà jáde sí tẹ́ máa gbọ́ láti inú Sahara Reporter. Wọ́n ní kí bàbá yẹn bọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn kó ṣí fìlà orí ẹ̀. Nígbàtí bàbá dé ọ̀dọ̀ Aláàfin nínú ibi tí wọ́n mú sí, ó náà bí òun léèrè wípé ká ló fi ẹ́ joyè, àti pé sọ́mọ Ọ̀yọ́ ni ẹni kó tó joyè tó jẹ yìí, kó tó jẹ Babaoba ní Oyotunji. Bàbá yẹn lóhùn sọ pé Ọọ̀ni ló fi òun joyè
Ọọ̀ni ló dẹ̀ máa wá fọba jẹ l'Ọ̀yọ̀túnjí, kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá bẹ́ẹ̀ pé in fact as a matter of fact ọba méjì ti jẹ before kóhun náà tó joyè tó dẹ̀ jọ́ Ọọ̀ni ló wá fi wọ́n jẹ. Ibẹ̀ ni inú ti bí Aláàfin ọ̀wọ́ wípé ẹni yẹn dárúkọ Ọọ̀ni. Wọ́n l'Aláàfin bí pé sọmọ Ọ̀yọ́ ní ẹni olóhùn sọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀tà ni, ọmọ Àwórì. Ẹ̀tọ́ wo ló wá ní láti máa joyè l'Ọ̀yọ̀túnjí? Ọ̀yọ̀túnjí ò kìí ṣe ìlú Ọ̀yọ́, Amẹ́ríkà ni. Kìí ṣe àwọn ọmọ Ọ̀yọ́ ló dálẹ̀, torí pé Ọ̀yọ́ is a famous town nílẹ̀ Yorùbá. Làwọn yẹn ṣe wò pé àwọn tún gbogbo lineage àwọn Ọ̀yọ́ ló tà wọ́n lẹ́rú, Ọ̀yọ́ ló kó ẹrú gbà náà, ẹ kó wa lẹ́rú lẹ́gbà náà, ẹ kó àwa náà lẹ́rú lẹ́gbà. Ọpẹ́lọpẹ́ Lísàbí lára wa, bóyá di ọ̀la bóyá bá sì máa ṣẹrú lọ́dọ̀ Ọ̀yọ́. Lísàbí ló ṣe kinní yẹn fún wọn. Mí ìdẹ̀rọ̀ pọ̀ ọmọ Ẹ̀gbá kan kù tí ò mọ ìtàn yẹn. Ọpẹ́lọpẹ́ Lísàbí agbogbo àkàlà tó gbà wá lọ́wọ́ Ọ̀yọ́, ìjọba dẹpájẹpá ìjọba múnisìn tọ́yọ̀ ń ṣe. Irú ẹ̀ náà ni eléyìí tó dé ìfẹ́ kó dé yìí bí mo ṣe ń wò yìí. Ó dà pé irú tyrant ruler yẹn lòun náà fẹ́ yà táwọn bàbá wọn yà nígbà yẹn. Tá a bá ṣọ́ra torí gbogbo ń tà gbọ́ sí eléyìí láàrin ìjọ mélòó síjọ mélòó, ọwọ́ Hitler ọwọ́ Adolf Hitler ló gbé wá, ọwọ́ Adolf Hitler ló gbé wá. Lábẹ́kúta wáyì ìkọ́nú àwọn olóyè, mo gbọ́ pé yẹn náà lọ ààfin Aláàfin, wọ́n jọ fìlà mọ́ lórí, wọn ní ó bọ́ fìlà. So bàbá yẹn he surround himself with thugs. Àwọn thugs ló tọ́ ara dẹ̀. Ṣé wọn ní làákàyè tó ń pè láàfin ni? Wọ́n jọba ta ìjọba, ẹ sọ̀rọ̀ ayé dẹ̀rù jẹ̀jẹ̀ sílùú. Ayé Ṣàngó ti kọjá o. 25th century láwa yìí, 2025 láwa yìí. Tí anybody bá ṣe kélekèlé òfin ti wà. Ọba kan ní ṣé lọ́yọ̀ kọ́ ni àbí lọ́ṣun tó fadé di wúrà bọrí tó fi ṣoògùn ogun àìkú. Ṣé ìrántí kéètì ọba yẹn? Wọ́n àtọ́ba yẹn àtàbọ̀ rẹ̀ ni wọ́n dájọ́ kú fún tọ́dẹ̀ hangi wọn by they were condemned to death by hanging. Torí pé òfin ti wà. Ayé ìgbà tó bàbá lórí ohun gbogbo, ayé ìgbà yẹn ti lọ. Bó o bá pààyàn sí wọn á pa ẹ́ ní máa fẹ́ mọ̀ tó jẹ́. Bó o bá pààyàn sí wọn á pa ẹ́. If you are found guilty for murder, either kan fi ẹ́ sí life jail or kí wọ́n dájọ́ kú fún ẹ. Wọ́n á kọ́ bó adé dànù náà. Ọba kan ló wà lẹ́wọ̀n lọ́wọ́ ẹ̀ tó gbowó COVID-19 òun àti pásítọ̀. Wọ́n owó kó jọba o. Wọ́n kọ́ gbádé orí ẹ̀nà kan tó jù sí dágbà. Ó ti plead guilty nísìn, ó ní lóòótọ́ lòun jẹ̀bi. Ọba olè, ọba rọba. Ẹ̀yin governors wa náà, ẹ̀yin náà pàápàá bí ẹni pàkúrọ̀. Kí ni ká sọ pé ẹ tún fẹ́? Tẹ́ ẹ̀ fojú lẹ̀ yan àwọn ọba mọ́. Tó jẹ́ pé òṣèlú ló dẹ̀kù tẹ́ fi yan ọba fún wa. Wọ́n yá wá débẹ̀ tán, wọ́n máa ṣe jágbàjàgbà rédèrèdè rọ́nrọ́n. Ẹ fi merit, ẹ fi yan ọba fún wa mọ́. Highest bidder carry the vote lọ́dẹ̀ sọ́dá. Kí lẹ fẹ́ sọ̀lú Ọ̀yọ́ dà fún wa? Nínú ilẹ̀ Yorùbá, Ọ̀yọ́ played prominent role. Ọ̀yọ́ kìí ṣe ibi tí Yorùbá fẹ́ tá fẹ́ dẹ̀yìn kọ. But ibi tí wọ́n ń bà bọ̀ yìí, wọ́n fẹ́ yọ Ọ̀yọ́ kúrò lára Yorùbá o. Ńgbẹ́ kí bàbá oníbàbà mọ́lẹ̀ tẹ́lù bí ẹni lo aṣọ òfì. Tí bàbá yẹn ti bẹ̀ gbọ́rún lọ. Ẹ̀lú ẹ̀ fọwọ́ kàn. Ṣó ṣubú ni tó fi dèrò hospital? Ṣé ìyàwó ẹ̀ ṣubú ni tí àfù dèrò hospital? Àwọn tí wọ́n tẹ̀lé bàbá yẹn ṣé wọ́n ṣubú ni tó fi dèrò hospital?
tó bá wá ṣubú kí ló mú ọ débẹ̀ ẹni pé pẹ́pẹ́sẹ́ ta ló fi bàbá yẹn joyè ìlẹ́gà lóye tó jẹ oyè Ọ̀yọ́ ló jẹ ṣé ilẹ̀ bá dọ́yọ̀ tún jí ilẹ̀ bá wọn dọ́yọ̀ tún jí lẹ̀ ni ìrọ̀bà Amẹ́ríkà sí bísítì Amẹ́ríkà gbogbo wọn ṣé wọ́n mọ̀ ro ni pé káwọn náà máa jẹ́ Yorùbá wọ́n lè decide lọ́la láti change ẹ̀ sífẹ̀ tó jí wọ́n lè decide lọ́la káwọn fẹ́ change ẹ̀ sí ọ̀rọ̀ Ẹ̀gbá tó jí ta ló ní authority láti máa pàṣẹ fún wọn ṣé wọ́n ọjọ́mọ Ọ̀yọ́ ni àbí wọ́n jọmọ Nàìjíríà wọ́n trace lineage wọn dé Nàìjíríà lọ́ fò pé wẹ́ Yorùbá ni wá ẹ jẹ́ ká máa jọyọ̀ tó jí wọ́n dẹ̀ jẹ́ bàbá tó dálẹ̀ láyé ìgbà yẹn is dead àwọn àrọmọdọ́mọ ẹ̀dẹ́ ìjọba ń bẹ kí ni big deal tó wà bẹ tí kì bá ṣe pé ẹ̀dẹ́ ẹ̀wà ń jàjà gbà so for the fact pé bàbá yẹn kàn dárúkọ ó dárúkọ Ọọ̀ni ó ti ṣe ẹ change title mọ́ lọ́wọ́ ni ẹ change story mọ́ lọ́wọ́ ni ó ti dẹni tẹ́ni kan gbé síta kan dú máa yẹn níyàwó ọba tó ṣẹ̀ jẹ ó níyàwó ẹ̀ tún yọjú sóhun òun tún plead síyàwó yẹn pé madam ẹ tí ẹ wo èjì bàbá yẹn at his age ẹ má jà sọ̀rọ̀ yìí. Our US-based Yoruba monarch died after brutal assault in Oyo Palace, allegedly ordered by Alaafin amid Supremacy role with Ooni of Ife. Tó ṣẹlẹ̀ ní Mọ̀nkáì. In a posthumous audio recording obtained by Sahara reporters, Chief Awon emotionally recounted his harrowing experience at the Alaafin's palace. Bàbá yẹn gangan Sowore gan tó interview bàbá yẹn ntí bàbá yẹn sọ fún Sowore rẹ̀ nìyẹn kọ sínú Sahara reporter. A Yoruba traditional ruler based in the United States, His Royal Highness Chief Lukman Ojora Awon, the Babaoba of Oyotunji African village in South Carolina, has died following the alleged assault ordered by Alaafin of Oyo, Oba Abimbola Akeem Owade. The reported assault occurred at the Alaafin's palace and has been linked to a violent fallout between the Alaafin and the Ooni of Ife, Oba Adeyeye Ogunwusi, over matters of royal supremacy. Chief Awon, an American citizen who had lived in the United States for over 4 decades, 40 years, was allegedly attacked alongside his wife and driver after a meeting at the palace on April 17, 2025. The injuries he sustained reportedly led to his death. His family and supporters have publicly accused the Alaafin of masterminding the brutal attack. Speaking on behalf of the campaign group, Justice for Babaoba, the Secretary General described how Chief Awon was lured to the palace under false pretense and then violently assaulted in a room filled with palace guards and aides, allegedly acting on Oba Owade's orders. In a posthumous audio recordings obtained by Sahara reporter, Chief Awon emotionally recounted his harrowing experience at the Alaafin's palace. Narrating his ordeal in Oyo, the late Chief Lukman Ojora Awon recalled how he was lured to Alaafin's palace under the pretext of a meeting. While I returned to Lagos, some of Alaafin's followers told me he wanted to speak with me. I asked them to give me 2 weeks because I was engaged with something, but I later decided to make the sacrifice and went. When I arrived, I met many people at the palace, but they quickly ushered me in, saying Baba Alaafin was waiting for me. Upon entry, they told me to remove my traditional heads, my traditional beads. Ṣé ti gbọ́? Wọ́n ní kí bàbá yẹn kó bọ́ ìlẹ̀kẹ̀ ọrùn ẹ̀ kúrò. My traditional beads before I could see Alaafin. I request that had never been made of me before. I went in with my wife and those who accompanied me. When it was time to address him, I knelt and greeted him, saying, Kábíyèsí o.
He asked, "Are you the Babaoba?" I said yes. Then he asked why I bore that title and if I was from Oyo. I said I wasn't. He asked how I became Babaoba and explained to him that I was crowned by the Ooni of Ife. That was when everything changed. I told him that we had 2 kings before me at Oyotunji and that the Ooni had always crowned them. But he didn't want to hear that name at all. Anything pertain to Ooni. When I mentioned the Ooni, things escalated. He accused me of coming to spy for the Ooni and said I was illegitimately claiming a royal title. Suddenly, his guy began to slap me and punch me right there in his presence. They beat me severally, severely, dragged me out and continued the assault. I fell. I thought that was the end. My driver made a mistake. He had been recording my conversation with the Alaafin without my instruction. When they discovered the recordings, they took his phone to delete it. Even after that, they continued beating me. They also beat my wife. His grieving wife confirmed the account. I was begging them, saying we didn't send our driver to record anything, but they insisted he was acting on our orders. They seized all our phones and began slapping and beating us. They beat me too. The Alaafin was sitting inside while all this was happening. His wife came out and I tried to explain to her that we had come in good faith. We are invited. I told her we had been to the palace before and that we meant no harm. But she too insisted that the driver acted on our instructions, accusing us of coming to do evil. Chief Awon said after the brutalization, the Alaafin ordered their arrest immediately. They locked the gate and said we could leave. We couldn't leave. The Alaafin called the police. 5 officers came and we were told we were under arrest. They took us in the police vehicle and drove the car with the one we brought as well. But the area commander used his discretion. He said, I didn't seem like someone who should be detained. He advised that I book an hotel room, sleep there, and return the next morning to apologize so they could let us go. He called the Alaafin while I was present, but there was no answer. He then called the chief of staff. Again, no answer. So he said he'd sent a text message by 4 p.m. If there was no response, he would ask me to write a letter of apology. At 6 p.m., Bayi ló ń bá Sahara reporter sọ̀rọ̀ ntójú ẹ̀rí o ló ń ṣàlàyé yìí o. Nígbà tó di aago 6 at 6 p.m., he asked me to write the letter. I wrote 3 or 4 lines saying I didn't believe I had done anything wrong, but if I had, I was sorry. We didn't leave until 6:30 p.m. He, the Alaafin, claimed I was there to spy for the Ooni of Ife. Associates of the late chief confirmed the palace encounter. Associate of the chief confirmed the palace encounter, saying the conflict intensified when he introduced himself using his full title Babaoba of Oyotunji and mentioned that his crown came from the Ooni of Ife. The anchor of Omoboriowo media confirmed that the Alaafin of Oyo questioned the legitimacy of Chief Aronfale royal title, ordered him to remove his traditional beads, and accused him of impersonation and acting as a spy for the Ooni of Ife. Ìtí bàbá yẹn fẹnu ara ẹ̀ sọ ni gbogbo wa ti rí sí pé kò ṣẹ̀ṣẹ̀ tí bàbá yẹn ṣẹ̀ dù pé bàbá acknowledge pàlà Awon ló fà wọ́n jẹ. Bàbá acknowledge ó acknowledge Ooni. Tó bá dẹ̀ máa sọ wọ́n láwọn òjìjà àgbà méjì o. The major reason tó fi lu bàbá yẹn pa òjú pé torí pé bàbá yẹn dárúkọ Ooni.
Look at how the man was humiliated. Ẹ ṣàǹjọ́ wò lẹ jọba. Ìjọ wò lẹ débẹ̀. Now, mi ò tí kó mẹ́ o. Àwọn aráàlú òyìnbó yẹn gan níbi tí mo wá lọ lónìí pé àwọn yẹn ti wá yarí. Wọ́n ti ní dandan àfi kọ́ bá wá kọ́ àwọ́pọ̀ ẹ̀yìn òjò. Wọ́n ti gbé ẹjọ́ dìde. Nigeria and US demand probe into the death of Oyotunji monarch Arunfale allegedly assaulted on Alaafin's orders. Planned solidarity march. Now, there are also plans underway to hold a solidarity march in honor of the late monarch, who until his death on Saturday, April 26, 2025, served as the Babaoba, royal father of Oyotunji in the Oyotunji African Village, South Carolina. Some Nigerians residing in United States have called for an independent high-level investigation into the death of Lukman Ojora Arunfale, a Nigerian American and a traditional leader based in South Carolina. There are also plans on the way to hold a solidarity march in honor of the late monarch, who until his death on Saturday, April 26, 2025, served as the Babaoba, royal father of Oyotunji and the Oyotunji African Village, South Carolina. Sarah reporters reported on Sunday that Chief Arunfale died from injuries sustained in an alleged assault said to have been ordered by the Alaafin of Oyo, Oba Akim of Wade. The incident reportedly took place at the Alaafin of Oyo's palace and is believed to be linked to a fallout between Oba Wade and the Ooni of Ife, Oba Adeyeye Nitogusi, over matters of royal supremacy. Chief Arunfale, a U.S. citizen who had lived in America for over 40 years, was allegedly attacked at Ikayetele. According to Secretary General of the campaign group Justice for Babaoba, Chief Arunfale was cleared to palace at Ikayetele. The group noted that Arunfale's death occurred less than a year after the passing of his predecessor, His Royal Majesty Oba Adejuyigbe Adefunmi II, the Oyotunji of Oyotunji African Village in South Carolina, United States. The group said His Royal Majesty Chief Arunfale and American citizens honored an invitation by the Alaafin of Oyo via a man called Al-Moruf Yekini, based in the US. Ṣẹ́rí ibi báyìí tí wọ́n ka ìtàn sọ yìí máa fẹ́ sọ̀rọ̀ síbẹ̀. Wọ́n ní Al-Moruf ló jíṣẹ́ fún Babaoba Oyotunji wípé wọ́n pè láàfin. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti sọ wípé Al-Moruf fúnra rẹ̀ fẹ́ jẹ Babaoba yẹn ń bẹ̀ fẹ́ joyè yẹn. Òun náà fẹ́ jọba Oyotunji gẹ́gẹ́ bí ó claim pé ọmọ Ọ̀yọ́ lòun. And they believe ọmọ Ọ̀yọ́ ló gbọ́dọ̀ jẹ Oyotunji, ló gbọ́dọ̀ jẹ ọba l'Oyotunji. Well, ẹnìkan Ọlọ́run nìkan ló mọ tẹ́nìkan ò mọ̀. Ṣùgbọ́n all indications ló nawọ́ sí Aláàfin pé wọ́n mọ̀ ń pa ohun tó ṣẹlẹ̀ o sí Ọọ̀ni àti bàbá Oyotunji. Ṣùgbọ́n okay, right up láti ààfin Aláàfin tí mo sọ pé mi ti ẹ̀wà mọ̀ wípé àwọn náà ti kọ́, mi mọ̀ pé wọ́n ti address press. Right up yẹn jáde láti Ọ̀yọ́, láti ààfin Aláàfin. Lẹ́tà tí wọ́n kọ ní láti fi defend ara wọn. Mo ń tẹnumọ́ pé ó yẹ kí bàbá yìí kí wọ́n bá press sọ̀rọ̀ kan ṣe kinní kan. Mi tẹ̀wà mọ̀ pé press secretary wọ́n ti sọ̀rọ̀. Mi dẹ̀ níwà biased, máa fẹ́ ka defend tí àwọn náà put up. Pípa àwọn ọmọ kankan normal. Kódà kẹ́ mú criminal mọ̀ scene of the crime. He or she will deny and he or she will give you some proofs láti sọ pé òun ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n wá mọ̀ ń pa ẹ̀, wọ́n mọ̀ ń pa ẹ̀. That is left for people that are in charge láti determine how true it is.
I am not in supremacy battle with any monarch. Alaafin. Now, the Alaafin of Oyo, Oba Akim Owade, on Tuesday admonished members of the public to ignore an online publication, not Punch only, online, that he is in royal supremacy battle with another traditional ruler, insisting that I am not in supremacy battle with any monarch. He made this clarification in a statement issued by his director of media and publicity, Bode Durojaye, in Ibadan, the Oyo State capital. Owade described the anchor of the viral video as not only a pathological liar, but should be confined to the dungeon of eternity for being heartless in dishing out such lies. The monarch further urged the people to disregard the malicious videos and fabricated anchor on YouTube. The statement reads, the attention of the media office of the Alaafin of Oyo has been drawn to a misleading and wicked fabrications of a video produced by an online medium, Awikonko TV, and shown on YouTube. In the malicious video, the anchor narrated by Babaoba 1 ordered his men to beat to a pulp father of the monarch of a village in the United States of America, and later handed him over to the police. The misguided anchor said the actions was in attestations of Alaafin Owade's supremacy battle with the Ooni of Ife. The anchor of the video was not only pathological liar, but should be confined to the dungeon of eternity for being heartless in dishing out such lies. What really happens was that the ancestral lineage of descendants of Oyotunji village in the United States of America is Oyo town. Only ancestral village is Oyo town. It was more than 2 occasions during the reign of the late Alaafin Oba Lamidi Adeyemi III that the people of Oyotunji village traced their ancestral home to Oyo town and were given a red carpet reception. When the new Alaafin was appointed and after the coronation, the Oyotunji monarch thought it expedient to pay a congratulatory visit to his ancestral royal father, which he did. He was well received by Alaafin before his departure. Where then did this online medium defecating the social media space get its own story, if not a cooked up one? The video shown neither correlates nor synchronizes with the anchor. What is more, how possible is it for the Alaafin to order the beating of a monarch who paid him a visit from a foreign village and with Oyo town as its ancestral home? However, to those who have been bereft of Yoruba history, as a purveyor of authentic Yoruba traditions and given the responsibility of the Alaafin, who is expected to be diplomatic, energetic, and proactive to his people, could not have condensed so low as to have ordered his men to beat to a pulp father of a monarch from a village that belongs to Oyo in the United States of America. Before anyone can be appointed for the positions of Alaafin, he must possess all these qualities. Hence, the titans of Yoruba land success in the building of a strong and longest reigning empire in the world, Oyo Empire, which lasted over sọ̀rọ̀ ẹ̀dẹ̀ tó ń kó jẹ́ gbogbo ń tà ń ka ìkílójọ battle for supremacy gbogbo nǹkan tá even at the defense tí wọ́n kọ yìí, it is still battle for supremacy. You are still claiming the supremacy of Oyo over all other Yoruba tribe. That is what you are writing here. Which empire? Empire wo? Oyo empire láti yí àwo láti 19 kíni? Nígbà wo lẹ́yìn empire tó sì exist? Ọ̀yọ́ lé ní àbọ̀yọ̀ tẹ́ wà sí. Sọ́yọ̀ tí Fúlàní ti destroy látọ̀dún wo? Abẹ́ ẹ̀mọ̀tàn ni.
ńgbẹ́ wà lẹ́yìn empire lẹ̀ kó gbá lẹ́rú lẹ̀ káwò lẹ́rú ẹ má gbé wà yẹn dáyé mọ́sìn àsìkò wẹ́rú ti lọ. Nobody is supreme to anybody now. We are not answerable to any Ọ̀yọ́ anymore. Ayé ìgbà tọ́yọ̀ tó ń kọ́ kàwọn èèyàn ayé ìgbà yẹn ti lọ. If any Ọ̀yọ́ tries any nonsense now, àwọn èèyàn gé ọwọ́ wá gẹ́sẹ̀ yẹn kó bẹ́ẹ̀ ni. Ọ̀yọ́túnjí tẹ̀sán iṣẹ́ ọmọ ṣe dálẹ̀ lọ́yọ̀ yìí ni sáwọn Ọ̀yọ́ yìí lè sọ ọmọ ṣe dálẹ̀ l'Amẹ́ríkà. Nígbà tí máa yẹn dálẹ̀ ta ló mọ̀ ẹni tó dá ta ló mọ̀ gbà tó dálẹ̀. Ọ̀yọ́ wá dé ìwọ dẹ́sì ẹ̀ kílèmù gbẹ̀yìn lẹ̀ yìí lọ́yọ̀túnjí ṣé nǹkan tí bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ nìyẹn ló wá tó kẹ́ torí ẹ̀ lu bàbá yẹn pa. To me, I declare to believe this nonsense tí mò ń ka yìí inú bí mi gan mo tẹ̀ yẹn ka yìí. Ẹ ń defend ara yín ẹ tún ṣe proof supremacy. The village that belongs to Ọ̀yọ́ the who says who? Ṣáláàfin ló lọ bá wọn dálẹ̀ sọ́run ni. Wọ́n lè wálé wọ́n lè wá rẹ́kọ̀d ẹ lè mẹ́mi náà pé mi náà ò mo support Ọọ̀ni. I'm not supporting anybody but àwọn nǹkan tẹ̀ ń sọ lẹ́nu yìí balẹ̀ Yorùbá jẹ́ kò ṣeé gbọ́. Awíkókó jáde ó wá defender rẹ̀ and mark you àwọn èèyàn tí ń pè mí tipẹ́tipẹ́ Awíkókó òun gangan ló ń dọ̀rọ̀ yẹn rú ló ń ṣe kínní kó hate ọba àwọn wọ́n sọ fún mi àwọn ọmọ Ọ̀yọ́ sọ fún mi pé ó hate ọba àwọn ọmọ ọkọ̀ tọ́wọ́ adé ṣe fún un. But I told you yesterday ẹnìkan send the video kan sí mi níbi t'Awíkókó ti kéwì láti fi kí ọ̀wọ́ adé ìgbà tó kọ́kọ́ yàn gbàrà. Awíkókó bá hate bàbá yẹn wàláì kò ní ṣe ìwì yẹn jáde. Máa padà ní kán fi wálẹ̀ pẹ̀lú ìwì yẹn ó ní máa fi lọ ní máa fi ṣe lọ. Àgbọ̀ ìwì yẹn kí gbogbo wa náà wá gbé ìwì yẹn sétí káwá ò pé ṣé lóòótọ́ l'Awíkókó hate bàbá yẹn. Yorùbá ní kọ́pẹ̀sùn fàpórọrí ìwà ọmọ ní mọ́mọ́ jòkì pé in tí gbogbo èèyàn ṣe padà lẹ́yìn àwọ̀ adé ìwà ẹ̀ tó wù ní. Gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ ló sọ́pọ̀tì ẹ̀ gbogbo ọmọ Yorùbá tẹ́lẹ̀ nínú wá dùn sí ìjọ mẹ́rin làwọn ọmọ mi lò lọ́yọ̀ọ́ tí wọ́n rí inú ilé kọ̀ọ̀kan sùn jábẹ́ bíríìjì lọ. Títì ni wọ́n sùn mọ́lú for 4 days. Tílẹ̀ bá ti mọ́ wá lẹ́nu géètì ààfin tó bá dẹ̀ ti di kílá alẹ́ wọn á gbọ́ àbí kan sùn. Gbogbo hòtẹ́ẹ̀lì fully booked tí wọ́n lọ rìkọ́ọ̀dù coronation inú wa wá dùn sí àṣegbò wàhálà yẹn tán. Awíkókó náà fúnra ẹ̀ mo gbọ́ pé òun náà sùn ta torí àwọn ọmọ mi tó rí sọ bẹ́ẹ̀ pé wọ́n rí ní tàìtà lòun náà sùn àìmọye àwọn president tó sùn ta torí all hotel has been fully booked. Inú gbogbo Yorùbá dùn sí pé ẹ wá dé tán ẹ wá tẹ́lẹ̀ báṣubàṣu ẹ tẹ́lẹ̀ báyà bàtàbàtà ẹ kọ́ àwọn tọ́ọ̀gì jọ ẹ pé wọ́n láwọn security àwọn palace guide. Who does that? Tẹ́lẹ̀ bá dé kó bẹ́rù títọ̀ bá dé kó bọ́ lẹ̀kẹ̀ tẹ́lẹ̀ bá dé kó bọ́ fìlà. Ẹ rò pé ayé ìgbà yẹn ta ní láàrin Ọ̀yọ́ ayé ìgbà yẹn lẹ́pẹ́ ni. Àràǹkà Aláàfin ayé ìgbà yẹn ti lọ. Pé àwọn gbé músì wọn gé mú ẹ̀ bọ́ bá kọ́kọ́ jáyè wọn fún ní wòtòwòtò. Kọ́ bá kú gbogbo ọba lọ kọwọ́ wọn bá sọ. Àìwọ̀ ṣe béèyàn láàánú ní Ọọ̀ni ó fọmọdé mọ́ ó fàgbà mára ọmọdé lè súnmọ́ àgbà lè súnmọ́ kí ló dé tẹ́lẹ̀ ìdé tí ó lè ṣe bẹ́ẹ̀ kí gbogbo á lè súnmọ́. Ọọ̀ni dé ó wùwà pé yúùtù lòun ó dẹ̀ kó gbó yúùtù mọ́ra. Many people have been going there. Ẹni mélòó ló lè lọ ní lọ́ọ̀dọ̀ Aláàfin tẹ́rù òní máa bà wá. Ṣé kádébẹ̀kẹ́ ní ká fọ́ kámírà kádébẹ̀kẹ́ ní ká gbé téèpù pamọ́ kọ́ má rìkọ́ọ̀dù torí pé Tiger ti dé. Shadow Hitler ni wọ́n ni. Bàbá oníbàbà at his age. Bàbá tó jẹ́ pé culture and tradition àwọn ọmọ Amẹ́ríkà ròyìn bàbá ẹ̀ ṣe wọ́n ní kò sí rálì kan tó ṣe láyé tí bàbá yóò wá ní tó bá ti jọ mọ́ culture Yorùbá wọ́n ní you see that man there. Àìmọye ọmọ Amẹ́ríkà tó ti pè mí tán ti ròyìn bàbá yẹn fún mi. Èèyàn wo di plane òkú ẹbí wa kára wá bá yín ṣòye ẹ wá padà lùpa ẹ á sọ̀rọ̀ pé kínní torí bó ti dárúkọ Ọọ̀ni ṣé ó so mọ́ yín ni. Ẹ̀gbọ́n bí ẹ̀gbọ́n Ọ̀yọ̀túnjí ṣe débẹ̀ ni. Ẹni kí Aláàfin tó ṣẹ̀jẹ̀ jáde síta kó wá pàtàn Ọ̀yọ̀túnjí pẹ̀lú pé Canada ló ń gbé wọn sá jìnnà síra wọn. Ẹni kó wá pàtàn Ọ̀yọ̀túnjí fún gbogbo akágbọ́
torí wọ́n ti sọ lọ́yọ̀ọ́ tó jí does that mean pọ́yọ̀ ló ti wá ni they trace their ancestral home to Ọ̀yọ́ torí pé bàbá yẹn ti wá sọ pé Ọọ̀ni ló wá fọba jẹ́ bẹ́ẹ̀ lẹ ti wá torí ẹ̀ hate ẹ̀ lẹ change gbogbo ọ̀rọ̀ ọmọ lọ́lẹ̀ dùpá. Well, it is not for me to decide. Alleged ni gbogbo nǹkan tá à ń gbọ́. The decision is left for the family. Tó bá ṣègbésẹ̀ yẹn dé court, so be it. Àwa lọ cover ẹ̀. Tó bá dẹ̀ jẹ̀bi kan dá sẹ̀ríà fọba. Tí ó bá jẹ̀bi kan filẹ̀ kó máa lọ láyọ̀ àtàlàfíà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ayé ìgbà tí Aláàfin pàṣẹ tó pàṣẹ gbogbo ilẹ̀ Yorùbá, ayé ìgbà yẹn ti lọ. Ayé ìgbà tẹ́ kó owó Yorùbá lẹ́rú, ayé ìgbà yẹn ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ Elíṣàbí tó já ránkì wọn, otherwise tó bá fojú wa rí lẹ́gbàá kí tiẹ̀ náà ti fojú wa rí tán. Gbogbo àwọn ìlàrí ọlọ́yọ̀ọ́ tí wọ́n kó wá ń gbà yẹn, wọ́n rẹ́pù àwọn ìyá wa bó ṣe wù wọ́n. Gbogbo ọmọge wò wíwó ni, gbogbo oko táwọn bàbá yẹn bá ṣe, wọ́n máa kó ṣàkọọ́lẹ̀ lọ́yọ̀ọ́ ni. Àṣọra yẹn ẹ̀tún sì rò pé gbèsè ayé yẹn ṣì wà. Ilé ìwádé ó sọ̀rọ̀ ẹ̀ di tiger, ó sọ̀rọ̀ ẹ̀ di tyrant ruler, ó fẹ́ máa tẹ̀ báṣubàṣu less than a month gbogbo ìlú ti escalate. Akílódé tó bá fún péyàn láfi ìfura dáradà kó gbọ́dọ̀ pa fún ẹ̀dá ní. Having said all this, mo ṣe máa appeal sí àwọn ẹbí Ọ̀yọ́tunjí pé kán jèbù rẹ̀. Tó bá jẹ́mi náà ló ṣẹlẹ̀ sí èèyàn kò lè bẹ̀ mí pé ọlù bàbá mi pa kí n wá ní kí n kọ́ ní rékì wọn, ṣùgbọ́n tá a bá ro ti pẹ̀lá ijó àbàjẹ́ tá a bá tó ro ti pẹ̀lá ijó ò ní dùn. In tó kàn ṣe mí ni pé they are not remorse at all láti ààfin, kánọ́fì remorse ni àbámọ́ tá a bá sọ bó a ṣẹ̀ máa mọ̀ ó ń kógun jàǹdù ni wọ́n ti ẹ̀ mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ rárá. Ọlọ́run á yọ́nú sí wa. Well, ìgbésẹ̀ tó bá wọn àwọn ọmọ Ọ̀yọ́tunjí kí wọ́n gbé, but mo fi ìtókù sínú. Mo fẹ́ fàsìkò ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹni tó bá mi dá sí ọ̀rọ̀ ọmọ kékeré tá a gbé wá lánàá, Amsat, bóyá Adéyẹmí Amsat àbí kí ló jẹ́, ọmọ yẹn mú kékeré ni tí wọ́n ló ní hó nínú àtẹ̀. In fact, Ọlọ́run ti gbàdúrà ẹ̀ dé 90%, 10% tó kù náà wá. Ọlọ́run ti ṣe Rotary Club of Nigeria, àwọn yẹn ti sponsor ẹ̀. Gbogbo tó máa ná ní India, irú tá a ṣe rate owó fún surprise, wọ́n ti ṣe tìyẹn. Gbogbo tó bá sá ti dé India, operation tó máa ṣe o, ibi tó máa dé sí o, gbogbo tó máa san, gbogbo ẹ̀ ní Rotary Club ti gbé. The only thing tí wọ́n ní káwọn òbí ẹ̀ lọ wá ò ní owó hospital, owó plane tí àti bàbá àtọmọ tán máa fi lọ. And to God be the glory, wọ́n tún ti ráwọn míì tán tún ti fún wọn ní 1.5 million out of 3.5. Ó wá kù 2 million ni wọ́n wá lánàá. Fídíò tá a ṣe lánàá lẹ́wọ́ yìí níbi tí ìyá ọmọ ti ń sọ̀rọ̀. Mo wá fàsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ wípé kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ Adéyẹmí Amsat, ọmọ kékeré, ọmọ 9 years. Nígbà tọ́mọ yẹn rìn débi báyìí lánàá tó rìn látẹnu ọ̀nà wọ inú stúdíò, mo gbà tẹ́mi máa dé stúdíò lánàá, mo ti bá wọn ti sùn lẹ́ẹ̀lẹ́, ó sùn lẹ́ẹ̀lẹ́ ọ̀dọ̀ wa ni. Lọ́dẹ̀ báwọn staff mi wípé kí ló dé tẹ̀lé kó wọlé kó lọ sùn sórí ṣíà. Ilẹ̀ ilẹ̀ lọmọ yẹn sùn, tí ó tó bá máa fi jókòó ìṣẹ́jú méjì àfi kó sùn, tó bá máa rìn ìṣẹ́jú méjì àfi kí yẹ ẹ̀ pọ̀n, torí pé heart yẹn kò wà òkè. Mo dẹ̀ ti rí tí gbogbo ayé ẹ̀ ti ga. Kí ni ká ti wá gbọ́ pọ́ mọ́ kú torí 2 million ní Nàìjíríà tá wà yìí, níbi tèmi wà tí mo wà láyé, níbi tí BGI studio wà, níbi tí gbogbo ẹ̀yin onínúdúdú ọlọ́rẹ̀ ẹ̀yin abiyamọ ayé tẹ́ ẹ wà. Nǹkan kan irú ọmọ bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ kú torí 2 million. Mo dúpẹ́ púpọ̀, mo dúpẹ́ pé òkun, mo dúpẹ́ gan-an. Àṣà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a ti rí 600,000. But ẹnìkan family kan mẹ́sẹ̀jì mi pé
àwọn donate 500,000 ṣùgbọ́n owó yìí ò tí ì wọlé. Wọ́n láwọn ìyàwó àtọmọ àwọn lórúkọ àwọn donate 500 tó yẹn bá ti wọlé á jẹ́ pé a ti rí 1,100,000 lẹ́nu àná sẹ́ni. Tí 500,000 yẹn bá ti wọlé o á jẹ́ pé a ti rí 1.1 million but presently mo yẹn sọ̀rọ̀ yìí 600,000 ló wà lẹ́nu àná sẹ́ni. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ ti dá wa lóhùn tẹ́ ti bá wa dá sí. Thank you very much. Lágbára Ọlọ́run ayé ò ní dáwọ́ orú ẹ̀ fún yín, wọn ní dáwọ́ orú ẹ̀ fọmọ yín. Tí ẹ̀ ní course láti tọrọ owó fún ìrànlọ́wọ́ health yín lágbára Ọlọ́run. Ẹ ṣeun mo dúpẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa dá sí. Ẹ̀yin tẹ́ dẹ̀ dá sí náà tẹ́ torí pé bóyá torí pa sọ̀rọ̀ Ọ̀yọ́ tínú yóò dùn sí. Ẹ ṣe àdúpẹ́ bẹ́ẹ̀ tí ẹ̀ rí wa rárá. Ẹni rí wa tó bọ́jú ẹ̀jẹ̀ á kí èèyàn kan ní ìwọ̀n bí tá a wà tí ò tiẹ̀ wó bẹ́ẹ̀. Ẹ ṣé o gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ní tó máa wù mí jù tí mi máa dùn sí jù ní kí n débí láàárọ̀ ọ̀la kí n máa wá pariwo àṣéníyàn láṣọ mi kí n máa pariwo bẹ́ẹ̀. Kí ni reason kó jẹ́ pé owó yẹn ti pé inú mi bá máa dùn o. Gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà gbogbo ẹ̀yin òbí káàkiri ayé ẹ bá wa dá sí ọ̀rọ̀ ọmọ yìí torí t'Ọlọ́run. As I'm talking to you in my account I have secured 600,000. Ó ti ẹ̀ tún ti lé torí mo ti rí táwọn bíi 20,000 kan tó ti wọlé síbí. Tá a bá ti wò tá a bá ka owó ẹ̀ pọ̀ kásá níbi 600 plus. Yes. So ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé àdúpẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí ló tọ́ sáwà náà lágbára Ọlọ́run. Ó ní ọ̀sẹ̀ ọlọ́kà ṣe gbẹ̀yìn tẹ́ bá dá sí gbóyìn náà ládùúpẹ́ lọ́wọ́. Àkáǹtì tá a máa ń lò ó lẹ̀ wò lójú wòran wa yìí 2035647225 First Bank. Òun náà lẹ̀ wò yìí. Kò ní ìdí pé mi pé àkáǹtì wo ni ká sọ òun lẹ̀ wò lójú screen yìí lágbára Ọlọ́run bá ti ṣe lónìí yẹn. Ẹ ṣé o láyọ̀. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ agúnlóye o. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ agúnlóye o. Ọ̀yọ́mèsì ẹ bá wa ṣe kó lè dá. Ohun tó tọ́ sí Táyé tọ́ sí Kẹ́hìndé. Ibi ojú bí ẹ má jẹ́ kó fi ṣe gbè kan. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ agúnlóye o. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ agúnlóye o. Ọ̀yọ́mèsì ẹ bá wa ṣe kó lè dá. Ohun tó tọ́ sí Táyé tọ́ sí Kẹ́hìndé. Ibi ojú bí ẹ má jẹ́ kó fi ṣe gbè kan. Agúnlóye ọwọ́ adé lọ́yọ̀ làwọn fẹ́. Ọmọ bíbí láwà ní agogo ìjà ní. Ìrẹ̀jẹ̀ ní fẹ́gbẹ́ o ẹ̀yin Ọ̀yọ́mèsì. Ládìgbò ló kọ́ ọwọ́ adé ló kàn o. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóye o. Ẹ má jẹ́ kó bọ́ lọ́wọ́ Agúnlóye o. Ọ̀yọ́mèsì ẹ bá wa ṣe kó lè dá. Ohun tó tọ́ sí Táyé tọ́ sí Kẹ́hìndé. Ibi ojú bí ẹ má jẹ́ kó fi ṣe gbè kan. Eégún mo dé mo fẹ́ gbé náà máa torí wọ sọ. Paraka mi ṣe tiẹ̀ lọ́wọ́ máa tẹ̀sẹ̀ wágọ̀. Ìbá ń wí fún gẹ̀lẹ́dẹ́. Egusu eré tiẹ̀ síjẹrin. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àrò awígunpa sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Ìṣòro ọkọ̀ abita gòdògòdò. Ata àtọkùn ó di ń tẹ̀pà. Ẹ̀pà kẹ́ẹ̀pà kan lọ́ta tán fi bí jánján gbàdé. Ẹ̀dá ẹni òjúkọ̀. Níta bá gbé wálé ayé ni tẹrin. Ẹbọ jíjẹ kì í hungún. Òkú jíjẹ kì í hàn kàlà. Mo kí gbogbo Ọ̀yọ́ máa láàfin. Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àti bá. Ají ṣe bí Ọ̀yọ́ làárí. Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan. Àkùlẹ́dẹ̀ bàbá wa tó lọ. Ọba Lámídì Adéyẹmí. Ọláìwọlá Àtàndá àrẹ̀mọ àwẹ̀rọ alówó lódù. Ọmọ àjò owó yọkọ lẹ́nu. Abikun tọ̀tọ̀ lẹ́yìn. Ọba ńlá ọba tí gbàdọ̀ báyọ̀ ọba. Ibi tó ọba wà lónìí ilẹ̀ rere. Aláàfin wàjà. Àfẹ́ má láàfin tuntun jẹ. Ọ̀rọ̀ òun ti lójú òpó ńlẹ̀. Torí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní. Ikú tó bá ti lójú òpó ńlẹ̀ kì í tà sí arí sísá. Àwọn ìsọ̀rí èèyàn kan wá fẹ́ fi ọwọ́ lágbàwọn ìdílé tọkàn lójú. Wọ́n fẹ́ fi ọlá láwọn lójú ni. Kí wọ́n lè fi pòpò wọ́n mọ́lẹ̀. Wọn mọ̀ wípé báyìí ni mo ṣe tí mo fi mẹ́rin sí jẹ. Ẹ̀rọ a máa yanjúra wọn lọ. Ejò tí wọ́n kò níbi tàná.
ọmọ ajá ti kó níye tó wà tẹ́lẹ̀ ọmọ aráyé lè sọjọ́ orí síwájú ni o gbogbo ọmọ èèyàn kí wọ́n gbégidé náà là elédùà ò ní ṣàìsàn nídìí tó bá fẹ́ sọ nídà bí ọ̀rọ̀ bá wá ta kókó tó dé kókó ó lẹ́ni tí tù ẹ̀yin àgbàlẹ̀ ní ẹ̀tún ní túmọ̀ inú gbọ́ òṣùṣù ọwọ̀ ní túmọ̀ àlèdè òyà ní túnú obìnrin yà agbẹ́amọ̀ òní fún gbàjámọ́ ọmọ rẹ̀ kọ́ mọ́tò ọ̀kan sánmọ̀lá wá wà yìí tí kẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ gbé ọ̀fọ́n méjì ọ̀gbọ́dọ̀ fòlùlùgbà yẹ́mẹyẹ́mẹyẹ́mẹ gbẹ́kẹ́ ẹkùn olókèrèwé jẹ́rò ọ̀tọ́ ọbọ̀lé famayọ kóró ń kọ̀yọ̀mọ̀yọ̀mọ́ fẹ́ sọ̀rọ̀ àgbàdá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò irun mọ́lẹ̀ ìpadàbọ̀ ọ̀ràn mẹ́yàn mo lè gbé gólójú mo lè tó sàláyà ibi tí kanakana mi bá gbàjà já sí ẹranko tó bá gbàbẹ̀ yọ gbàrún ètè ni mo fẹ́ wọ ìlú Ọ̀yọ́ Aláàfin lọ mo fẹ́ tún ìtàn ọba jíjẹ ìlú Ọ̀yọ́ débi tẹ́nìkan kan ò tú u dérí afẹ́ pabì afẹ́ yabi dán ká má bàa sèyàn gbé sórí ìtẹ́ Aláàfin ni ìran ìrókò gàgàrà lọ́yọ̀ akẹ́tù márùndínlógún yìí ẹ̀pàṣẹ kéròkò ìyọ́paná orí ẹ̀ ọ̀nà àlàkájá olófẹ́ ọha gbogbo wa la ti gbọ́ nípa Ọ̀yọ́ ilé Ọ̀yọ́ Ọ̀rànmíyàn Ọ̀yọ́ Àjàká àjùmọ̀ Ọ̀yọ́ Ṣàngó Olúkòso gbogbo wa la ti gbọ́ nípa Ọ̀yọ́ Ìgbòho ńgbà tí ogun tún Ọ̀yọ́ ilé ká Ọ̀yọ́ Àtìbà la wà yìí ńlá fi ń pe Ọ̀yọ́ ní Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà Abíọ́dún Àtìbà lọ́tẹ̀ Ọ̀yọ́ Ìṣẹ̀yìn dó láàrin ọdún 1837 sí 1859 ló fi wà lórí àpèrè ọba àwọn ọmọ Aláàfin Àtìbà àwọn ọmọ Abíọ́dún Àtìbà ńlọ́wọ́ àkù tí ń jẹ Aláàfin ìdílé méjì péré náà ló sì pín sí Alówólódù àti Agólóyè Rolling House ọba Adéyẹmí àkọ́kọ́ jọba láti inú ìdílé Alówólódù láàrin ọdún 1875 sí 1905 lẹ́yìn ní Láwàní Agogo ìjájọba láti inú ìdílé Agólóyè láàrin ọdún 1905 sí 1911 kò pẹ́ rárá ọdún mẹ́fà péré ló lò lórí ọba Láwàní Agogo ìjà ló wá bímọ mẹ́ta Ládìgbòlù Àrẹ̀mọ Ọ̀wọ́adé Ìyàndá Ẹlẹ́wẹ̀ẹ́tù àti Rábíàtù tó jóbìnrin kí Láwàní Agogo ìjà ó tó jọba ìlú Ìbàdàn ló fi ṣe bùgbé ọmọ rẹ̀ Ọ̀wọ́adé Ìyàndá oníṣòwò pàtàkì ní gbogbo Ìṣẹ́yìn ní máa kiri ọjà lọ bíi kán bíi álọ̀mù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ òrèkóòrè ní yọjú sí bàbá rẹ̀ nìbàdàn yóò fún bàbá rẹ̀ lówó yóò ṣiṣẹ́ tó bá yẹ kọ́ ọmọ bá bàbá ṣe kó tó darí sí Ọ̀yọ́ kó tó wá di pé wọ́n pe bàbá rẹ̀ wálé láti wá jẹ Aláàfin Síyànbọ́lá Ládìgbòlù lẹ́gbọ́n Ọ̀wọ́adé làbúrò Rábíàtù ní kẹta wọn ṣùgbọ́n bàbá fẹ́ràn Ọ̀wọ́adé gan bóyá torí pé kì í fi bàbá ẹ̀ sílẹ̀ kó tó jọba ní o àbí torí èké àtìgẹ̀ fún bàbá ẹ̀ gbogbo Ọ̀yọ́ ló fẹ́ràn Adéròmú Ọ̀wọ́adé Ìyàndá Ẹlẹ́wẹ̀ẹ́tù ńgbà tí bàbá wọn Láwàní Agogo ìjáwàjà Ọ̀wọ́adé ní gbogbo ìlú Ọ̀yọ́ fẹ́ kó jọba torí pé èèyàn dáadáa ni oníwà tútù bí àdàbà ọ̀làwọ́ ó sì kó èèyàn mọ́ra àti gbọ́ ẹ̀gbọ́n òun bẹ nílẹ̀ ẹni kò wọ́n wá jọba lọ́ba tan àtùpà ilépo lọ́wọ́ ní tọ́júlé àwọn Ọ̀yọ́ Mèsì kékeré lóru ẹ dákun orí ọ̀nà padà kó dèrò o ẹ̀gbọ́n mi ò lè wà nílẹ̀ kémi ọjọba ńláwọn Ọ̀yọ́ Mèsì bá ní ọ̀dà nítorí tiẹ̀ o àáfi Síyànbọ́lá Ládìgbòlù jẹ́ Aláàfin inú Ládìgbòlù dùn pẹ̀lú ọmọ ìyá yìí sọ̀wọ́n Ládìgbòlù wá jẹ́ èèyàn tó mọ̀ọ́rẹ́ àti pé àwọn ọmọ bíbí inú Ládìgbòlù sì kéré gan nígbà yẹn wọ́n ní mo sì yí tá ìwà àbúrò mi ńlọ́ba fi Ọ̀wọ́adé jàre mọ́ the heir to the throne ẹni tí ọba kàn tí ọba bá ti gbéṣẹ̀ bọ̀tì rírò ń tẹ̀nìyàn ṣíṣe ń tọ́lọ́run kí Ládìgbòlù ó tó wàjà Àrẹ̀mọ Ọ̀wọ́adé ti kó síwájú ẹ̀gbọ́n rẹ̀ ká ní òkú ni òun ní ìbájọba lẹ́yìn ẹ̀gbọ́n rẹ̀ Ládìgbòlù ló wá bí Sànúsí àti Bélò Gbádégẹṣin Sànúsí lẹ̀gbọ́n Bélò Gbádégẹṣin làbúrò Ládìgbòlù bá fi Sànúsí jẹ àrẹ̀mọ nígbà tí Ọ̀wọ́adé ti kú ọwọ́ akú Gbádégẹṣin Bélò ti ṣe ọmọ Ládìgbòlù kejì Gbádégẹṣin ló wá jọba nípò bàbá rẹ̀ ọba tó yẹ kí Ọ̀wọ́adé ó jẹ ká ló sì wà láyé ni that means bí ọba ṣe tọ́ sí àrọmọdọ́mọ Ládìgbòlù lọ́tọ́ sí àrọmọdọ́mọ Ọ̀wọ́adé àfi ní kété t'Aláàfin Ọláìwọlá wàjà tí nǹkan yí padà bèrè Bishop Ayọ̀ Ládìgbòlù ló fẹ́ tó ìtàn kan the most respected Archbishop of Ọ̀yọ́ town dádì ọ̀rántí ọ̀rọ̀ àtẹ̀yìnwá wọn ọ̀rántí ìtàn wọn ọ̀rántí àkọsílẹ̀ nítorí closeness wọn pẹ̀lú Aláàfin wọn ń dọ́gbọ́n
wọ́n fẹ́ yọ lineage Ọ̀wọ́ Adé dànù nínú ètò àtìlànà Aláàfin jíjẹ. ọ̀rọ̀ ìjà kọ́ ló délẹ̀ yìí o, ọ̀rọ̀ àlàyé, ọ̀rọ̀ ìtàn, ọ̀rọ̀ àkọsílẹ̀ ni sí àṣírí ńlá bọ̀ wá bá àfọ̀tẹ́lẹ̀ níjọmọ̀ mi gbẹ́nà. ọ̀rọ̀ asọ́tì ní jẹ́ kínní àná, gbogbo tá a bá ṣe lónìí nìkan ó bẹ̀rẹ̀ lọ́wọ́ wa. òótọ́ orí adé tún ń pètè àrán, orí adáran ń pètè ọba. bọ̀tì òótọ́ ló pé ọ̀tẹ̀ ò pé Yorùbá ní ká sòótọ́ ọnú kọ̀rọ̀ ẹni ó lè dayọ̀. ẹ̀yin Ọ̀yọ́ Mèsì ẹ sòótọ́ kádàbà ó lè fò, torí kó lókè ní ó tó pàgùtàn lọ́ọ̀dẹ̀. ọ̀yẹ́ kí baálé ilé ọ̀tá jí dandan bẹ́ẹ̀ ló bá sì wá nítorí àgbà bàjẹ́. wọ́n nítorí àìmọ̀ wá wò wọ́n ní torí àgbẹ̀ ní jẹ̀gbẹ́ omi, àgbàlagbà ní jìyà ọ̀ràn. Ọ̀yọ́ Aláàfin ò nítorí yín bàjẹ́ o. Ọláìwọlá Àtàndá gan mọ̀ pé Ọ̀wọ́ Adé lọ́kàn láti jọba. because kálàfin Lámídì Adéyẹmí ó tó wàjà a máa sọ wípé Ọ̀wọ́ Adé lọ́kàn láìsí àtakò kankan. Aláàfin wá wàjà tán Ayọ̀ Ládìgbòlù ọ̀nà ló kọ́kọ́ dìde pèsè bárẹ̀ mọ́lẹ́jẹ́ sẹ́ẹ̀rójú ayé lóde o. ẹjẹ́ abibi sọba Ayọ̀ Ládìgbòlù léèrè pé kẹ́yìn ó tó jọba kẹ́ni yóò kọ́kọ́ jẹ bí kì í bá sáré mọ́. àṣekò sẹ́yìn Ọlọ́run mọ́ àṣájà ò torí olówó ẹ̀ sọdẹ. àṣegbé ọba fún wèrè lọ́kọ́ ọ̀dọ̀ ara rẹ̀ ní òrùkọ sí. bóò ní ṣùṣe kú bò lọ bẹ́sẹ̀ bẹ́sù kí ni tó wá ṣẹlẹ̀ gan. Ọ̀wọ́ Adé lọ́rẹ̀ẹ́ kí àwọn olórí láàfin fún àṣeyìndé ti bàbá Aláàfin tó wàjà. wọ́n darí ń bẹ̀ wọ́n lọ́rẹ̀ẹ́ kí Ayọ̀ Ládìgbòlù. bàbá bá yóò padà pé àrẹ̀mọ ò ní ẹ̀tọ́ láti jọba torí pé àrẹ̀mọ gbà yẹn ni wọ́n ti pa slọ́ọ̀tì gbà yẹn rẹ́ nítorí pé ọmọ àti bàbá ti parapọ̀ sọ́nà gan. Ládìgbòlù àti Gbádégẹṣin ẹ wá yọ Ọ̀wọ́ Adé sí ẹ̀gbẹ́ kan. gbogbo Ọ̀yọ́ máa Láàfin o. ẹ bá ní bíbí sọba Ayọ̀ Ládìgbòlù léèrè bí wọ́n bá lè sọ fún wa pé láwàní agogo ìjàpọ̀ ló bí Ọ̀wọ́ Adé tàbí pé Ọ̀wọ́ Adé kìí ṣe àbúrò bàbá wọn. ìtaari nìyí tí wọ́n kọ síta o. lẹ́yìn àbẹ̀wò sáàfin ni pé Dáúdù Ọ̀wọ́ Adé from Ládìgbòlù ruling house pay a condolence visit to Aláàfin. làwọn ọmọ Ọ̀wọ́ Adé bá fàbínú yọ pé bàbá fẹ́ rẹ́ni jẹni káwí ìwọ ni ti pé ọba ń pè ọ́ lọ́yọ̀ọ́. wọ́n ní kì í jẹ́ ti bàbá tọmọ kọ́mọ̀ làálà. Ọ̀wọ́ Adé from Agúnlóyè ruling house ló yẹ kó jẹ́ kì í ṣe Ọ̀wọ́ Adé from Ládìgbòlù ruling house. àbí Ládìgbòlù ló bí Ọ̀wọ́ Adé ni ṣe bí wọ́n bí wọn léra wọn lásán ni. ìyá kan bàbá kan náà ló sì bí wọn. okó kan òbò kan ló bí àwọn méjèèjì. àwa ń gbọ́ pé ẹbí wọn ti bẹ̀rẹ̀ sí ní náwó wọn fẹ́ kọ́ bọ́ sọ́wọ́ Ládìgbòlù padà kí wọ́n tó wá wéèsì owó wọn jìnnà. Ayọ̀ Ládìgbòlù ti yá gbàgbé pé ìrẹ́jẹ ní fẹ́gbẹ́ pé ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ kí òsì ó fún ọ̀tún bí wọn ò bá wá fúnra wọn jẹ. ọwọ́ ń dọ́wọ́ lóró nu o pèsè làápín eré ká láàrin bíi tọlọ́fà mẹ́jọ bí wọn ò bá wá pín eré kí wọ́n láàrin ogun ní kó wọn róróróró. Àkàndá mo tiẹ̀ gbọ́ pé wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Aláàfin kó tó di pé ọlọ́jọ́ dé nílẹ̀ Ìbàdàn lórí tẹlifíṣàn kan tí wọ́n ní dárúkọ. wọ́n béèrè lọ́wọ́ Àrẹ̀mọ Àwẹ̀rọ alówó lọ́dún bí ìyẹrẹ pé bẹ́ẹ̀ bá dàgbà tẹ́ lé nígbà ọdún láyé ta lè lérò pé ó lè jẹ Aláàfin. wọ́n l'Aláàfin sọ pé Ọ̀wọ́ Adé ni. Ògúnṣọlá pé ìyá Aláàfin o. Ògúnṣọlá pé ìyá Aláàfin o. Àwẹ̀rọ Alágòrè iye Ọ̀wọ́ Adé o. ẹ wojú ilé ẹ̀rìn èwòde o. ẹ sá lọ wàrà tí Ṣọlá pé ń dá. wọ́n sin Àrẹ̀mọ Ọ̀wọ́ Adé sílé Agúnlóyè Lágòrè wọ́n sì yẹ Àwẹ̀rọ Ságòrè. Àkàndá mọ gan ní ojú olórí Ọ̀wọ́ Adé mo sì é dà t'Ògúnṣọlá pé Àwẹ̀rọ Lágòrè. mo wojú ilé mo wòde mo délé ẹbí wọn ní Ọ̀yọ́ Aláàfin. Ládìgbòlù nìkan ni wọ́n sin sí bàrà torí pé òun jẹ Aláàfin. àbí ká ṣẹ̀ṣẹ̀ máa sọ àsọkù tàbí mẹ́gún díjọ rẹ́ lẹ́ni torí mi tó yẹ kéégún ti jógbówó bọ́ bá rántí ìtàn yóò sọ pé kí wọ́n máa ja ọ̀rẹ́ lọ ni. ẹnìmọ̀ ẹni bí ìgànnà bá ń là lẹ́yìn atẹ́gùn fẹ́rẹ́ fi a máa yọ wọlé. ìgbàdé faládé fọlọ́yè lóye àsìkò Ọ̀wọ́ Adé lọ́kàn kágbárùkù tí wọ́n ní o. irinwó irọ́ ni ẹgbẹ̀rún ète ọ̀tàlélẹ́gbẹ̀dẹ rìgímà wọn ò lè yí ìtàn àti àkọsílẹ̀ padà o.